Welcome to the month of September. Welcome to the Ember month. Happy new month, my lovers. May God bless you. May God grant all your heart desires. May everything you lay your hands upon, may it prosper in the mighty name of Jesus. May God wipe away your secret tears. May this month be fruitful in all ramifications in the mighty name of Jesus. Gbogbo eyin ololufe mi patapata, e ma ri ti yin se. Ninu oṣu September yi ati wo oṣu Ember month ani ba lo loruko Jesu gbogbo nkan te fe te n ba Olorun so ni koro gbogbo patapata ni Olorun ma se fun yin e ni sun ekun kikoro e ni balaye fowo ti e ni ma woran awon egbe yin to n sorire igbe yin aye yin ko ni dabi ti Bukky Jesu o Oluwa Bukola Jesu to n gbe ni ilu Manchester omo Gilbert Jesu ti o amo obi e ojere to un no de jere omo aye yin o ni dabi ti Bukky Jesu o igbe yin aye yin o ni dabi ti Bukky Jesu o aye o ni so yin dadakuda aye se so Bukky Jesu di dadakuda latari oro enu e latari ise ibi to wa lowo e latari okun e to dudu e ni waye wa pofo bi Oluwa Bukola Elizabeth Jesu omo to sin Gilbert Jesu bo se waye bo se pofo e ni dadakuda bi Oluwa Bukola Jesu se dadakuda tomo tomo aye ni fi egba fun yin lonje bi aye se fi egba fun omo Bukky Jesu lonje tori wipe eni titi e to ti baje ni Bukky Jesu e ni ba dowopo e ni ba Bukky Jesu dowopo aye ni fe egba fun yin lonje ti yin o ni baje tomo tomo eyin ololufe mi e ni ni ru Bukky Jesu ni ebi yin o e ni rinna ko ru iseda Bukky Jesu o eni titi e ti run jegejege titi o latuse mo ti aso e to npon bi aparo to ba ni aso eyan pon bi aparo ki ni aso eni ki la waye wa se eh omo ni aso eni omo ni ojo la eni ko digba teyan ba mu ankara to jopo teyan mu lesi to kopo mo gini to ko sorun to kegesi tori garangaran lare ko to mo pe ohun ni aso lara o aso Bukky Jesu o ti faya awon to laye awon to lorun won ti mu aso Bukky Jesu won ti ya pere pere nitori wipe ko ko lati faso eyan ya ti awon ti o ni aye ti won ni orun ti won ba de wo pe ise owo arabirin yi o buru jai aso to ni lori iko ko n saso re aso to fi sile to fi nule ko n saso re kon kuku mu kon faya pere pere se ri pe ko buru ju gbogbo eyin ti Bukky Jesu to wa n bu enu etelu omo won won ni ti le ba san ni okere lati mo e wo le Bukky Jesu won ni le la wo ka to so mo loruko se ile san Bukky Jesu se ona san Bukky Jesu se irin ajo se o san Bukky Jesu Bukky Jesu romo to ogun na kan soso to gbe dani o ti wo mi o ti wo ku nitori na aye yo ni dabi aye Bukky Jesu o be ni Oluwa Bukola Elizabeth Jesu omo to sin Gilbert Jesu aye yin o ni ri bi aye ti e se ri rududu radarada o osu September yi o ma san wa sowo a san wa somo a san wa salafia a san wa si emi gigun ati aiku baale oro aye wa o ni ri bi aye Bukky Jesu nitori aro san Bukky Jesu osan Bukky Jesu o gbona jajaja ni ale wa nko birimu birimu ni okukusu ori imole be ni nitori wipe o ti sise o ti fenu ko sise sise de lo ma mu ewure to ma fin ba iyesu Bukky Jesu o le bonbe o ajalu mama re lu ajalu fun Bukky Jesu ni idamu mama ba idamu fun Bukky Jesu ni koni figba kokan ni ayo lati aro dale ese eyin ololufe mi ire loju owo ri eyin ololufe Bukky owo eye ire loju yan mari o ire ni tiyin nile lona ni gbogbo ibi ire a ma je tiyin ese o.